شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. بسم الله الرحمن الرحيم. أدوبي فون الله وبا. Oba to si wa ni musumi ko ma si wa ni keferi gbeyan aye wa oro ti a ki gbogbo wa ni kike alaafia pe alaafia olorun ba ko ma ba gbe oro ti a fe ba wa so ni asiko yi o na ni oro nipa khuturatul kiburu atakabur aburu to wa ninu ke eyan ma se igberaga alakoko o na ni ki lo nje igberaga awon afesin won wa itumo to po fun igberaga suma latara die ninu awon ita ba so onikaluku wa na a le ma wo se meji sibe se meji sibe se meji sibe tori pe leni koda lodo opolopo afa lo ti ji sinu awon akoto ti shaitan to de sile alakoko afa wa jahasi ninu ituma to fun oni alkibru n to nje igberaga o na ni istizam al insan nafsa come de ni an ko rire tan iyan ni pe ko ma pan re wale istaha na to bin nas ko ma yepere awon elomi ki lo nso yeye na tu ilo wi eri wa istisgaruhu ipoju kere awon eyan bakana wa tarifa awon ala man yuhibu tawadu ala ko gberaga fun awon eni to ye ko fori bale fun awon eyan to pe ko ponle ko yeye won eri gberaga yi afa wa bunul qayyim al-jawzi rahimahullah nigba to n soro ninu tire o ni ipile ese lodo olohun meta ni nkan meta ni gbogbo ese papapata ipile won gege bo se je pe ipile ipile islam origun islam marun ni be na ni ipile ese o ni meta ni alakoko nigba tan fe daruko awon ipile yen o ni al-kibr igberaga ina ni won fi siwaju ta ba wo igberaga ile oto a ri pe igberaga o ma npa nirun o si ma nba se ni je shaitan la na to la ale igberaga ile gbe ko ninu ogba ljanna lo so di a eni eko nigba to olorun bo ba le kan ani ki lo ko fun e ti mo ni ko teriba le ko teriba fun adam to lo teriba fun n to so na ni pe ana khairu mi ni mo lo re julo igberaga ni igberaga ni e wa ri igberaga yi ninu aburu to wa nbe òun náà ni pé ó máa ń pa ẹni tó bá ní àparun pátápátá tí ò ní ní àtúnṣe mọ́ tábàwo tíra tẹ̀síra fáwa suyoti nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa shaitan wọ́n gba àdísì kan wá nínú rìwáyà wọn àdísì yẹn àwọn afẹ́sìn arí inú wọn tó ń sọ pé àdísì yẹn wà dọ̀yìf ṣùgbọ́n àdísì tó wà dọ̀yìf a máa ń lò nígbà tí ò bá tako ẹ̀sìn tá a dẹ̀ lè rí àwọn hikima ń bẹ̀ wọ́n ní ànábì wa musa alayhi salatu wasalam o pade shaitan o wa shaitan wa ba mi bo lohun soro ko lohun bo ba le ga bi amu ti le ra fori je nigba to dodo olohun o kejo ro fo lohun bo ba le ke ola olohun ba ni ko nje n to le tori pe oba alaforiji le mi olohun sugbon pada sodo shaitan ko si so fun pe to ba ti le se nti mo ni ko se lakoko ti o se to ba ti le se mi olohun bo ba le ke ola mo se tan ati foriji kini nkan na olohun ba ni ko teriba father alayhi salatu wasalam olohun ni teriba fun won ni anabi wa musa alayhi salatu wasalam o pada o si so fun shaitan pe olohun bo ba le ko la pelu gbogbo bolohun se laana e gbogbo binu to olohun ba n bi se onu to ba ti le teriba fun anabi adam alayhi salatu wasalam won se tan ati forije shaitan no ni ko n teriba fun adam eyan wa laye o wa laye won o teriba fun se n gba to ti wa ku tan lohun a se teriba fun lai lai won le teriba fun anabi musa bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ látara ṣe ìdí nìyẹn tó fi jẹ́ pé ìpìlẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá òun náà ni kéèyàn ní ìgbéraga ẹni tó bá ní ìgbéraga yìí kò ní wà lìdánná gẹ́gẹ́ bí ọ̀rọ̀ anabi muhammad sallallahu alaihi wasallam anabi sallam ó ní kò ní wà lìdánná ẹni tá a bá wo inú ẹ̀mí ẹ̀ tá a wá bá bó tilẹ̀ kó kéré tó bí ọmọ náà gún ìgbéraga nínú ọkàn onítọ̀ yẹn kò ní wà lìdánná ọlọ́run ọba ní tílkàlẹ̀ dá tẹlikalẹ dáadáa àkàrọ ẹ rí ilé tá à ń sọ yẹn ilé tá à ń ròyìn yẹn ilé tó rẹwà yẹn ọlọ́run ọba ni àwọn tá pèsè ẹlẹ́ fún àwọn tí ò jogún ẹ̀ àwọn tí ò wọ̀bẹ̀ àwọn náà ni àwọn ẹni tó yẹ pé wọn kì í ṣe ìgbéraga lórí ilẹ̀ tí àwọn bá ti ní ìgbéraga
yo wu abaje ki wa la npe ni igberaga igberaga o na ni keyan tako ododo leni ogoro iyan a ri oro meji pataki julo ninu awon afa oro iyapa enu ma wa nbe a ri pe awon lagbaja won so pa le se awon lagbaja won so pa le se ninu awon afesi bi imam shafi bi imam muhammad ibn hanbal bi imam abu hanifa a ri pe awon eyan kan won do lori pa le se nkan ya wa ra awon eyan ti a so pe rara o rara o nti afa wa ti so on na ni gbogbo awon oro yen munka eri eleyi ninu awon to buru ni a mu awon oro yen nigba ta ba fe present oro yen a so oro lagbaja ibi bayi na do si lagbaja ibi bayi na do si a so en to ba duro sori e alhamdulillah en to ba ti o ba duro sori alhamdulillah sugbon ka wa dowo bo ododo yen a wa ni so ododo yen a ni so ododo yen ta wa fe on na la ma gbe kale fa awon eyan eleyi ninu to buru jai ni abe lohun bo ba leke ola ko safriji fun wa ko ni bi awon ise wa in to nje igbiraga gangan on na ni pe ki eyan ko tako ododo ki eyan ko ri re tan ki eyan ko yeye awon eyan ninu oro ninu ise bakan na keyan ko si foju kere awon eyan eleyi ni to nje igbiraga abi olohun bo ba leke ko yo gbe igbiraga ko yo ko ninu igbesi aye wa ati ninu alamori wa ko olohun bo ba leke ko ma ti ko ba se wa je ko se wa lohun aljanna ko ma se wa lohun na assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن